Orí mi, ìwọ la tètè níran. Orí mi, ìwọ la gbọ̀rọ̀ndùn. Orí mi, ìwọ la tètè gbẹ́ni kò ṣà. Ìwọ ẹlẹ́dàá mi o, mo gbá ọ mú, ṣe mí bí mo ti fẹ́. Orí, ìjàmbá pọ̀ lágijù tá à ń pè nílé ayé yìí. Ewu ibẹ̀ ò mọ níwọ̀n ẹgbẹ̀fà. Dákun dábọ̀, orí mi, bò mí bí ilẹ̀ tí ń bo orísun igi. Orí o, ire ni kó o ṣe, má ṣe burú. Ire ni kó o gbà, má ṣe gbàbọ̀dè. Orí lẹja fi ń wẹ ibú já. Orí mi o, má jẹ́ kí n fìyá mi sáyé lọ. Má jẹ́ kí n fi bàbá mi sáyé lọ. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí. Alápò ire tọmọ aráyé ń pè lálápò ìkà. Òdù yí gbirigbiri má fọ́. Ilẹ̀, ìwọ la gbódìdí ọmọ mi láìsọ ohun tó ṣe. Ọ̀gẹ́rẹ́ o, má ṣe kánjú gbé mi mì báyìí. Ìyá mi ń bẹ láyé, bàbá mi ń bẹ níbi tó wà. Wọ́n ń retí àti jẹun ọmọ. Ìrìn àjò tí mo wà yìí, orí o, gbé mi délé tẹrùtẹrù. Lónìí ọjọ́ ajé, jẹ́ kọ́wọ́ mi ó bẹ̀rù. Jẹ́ kájé bugbá mi jẹ. Jẹ́ kí n lówó lọ́wọ́, má jẹ́ kí n lówó lọ́rùn. Ire ni tèmi lọ́jọ́ ajé òní àti ní ọjọ́ gbogbo tí ń bẹ nínú ọ̀sẹ̀ yìí. Àṣẹ Ìdùmarè. Màá ṣe ire, màá ṣe oríire, màá ṣe rere.